kú kalẹ̀ mo kí gbogbo aráalé mo kí gbogbo aráàlú o mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire mo kí gbogbo yín olùwòran wa èmi ọmọ àtàtà ọmọ alálùbáríkà ọmọ orílẹ̀-èdè nàìjíríà. Ewì wa lónìí ó dá lórí àǹfààní ọ̀rẹ́ níní. Ọ̀rẹ́ ṣe pàtàkì fún gbogbo ènìyàn. Ayé ò ṣe é dá gbé, nǹkan ò ṣe é dá ṣe. Ọ̀rẹ́ gidi á dúró tì ní lọ́jọ́ ìṣòro. Ọ̀rẹ́ gidi á dúró tì ní lọ́jọ́ àìsàn. Ọ̀rẹ́ gidi á dúró tì ní lọ́jọ́ tẹ́bí ń pa ni tó dùgbẹ́ngbẹ́ ni. Ọ̀rẹ́ gidi á dúró tì ní lọ́jọ́ tá à ń sá ìlà ìlò torí wàhálà kan tó ṣẹlẹ̀. Má fọ̀rẹ́ gidi ṣeré, tó bá nọ̀rẹ́ gidi pọ́nlé. Ìyàwó rẹ, ọkọ rẹ, ọmọ rẹ, bàbá rẹ, ìyá rẹ, bàbá bàbá rẹ, ìyá ìyá rẹ, ó lè jọ́rẹ́ rẹ. Pọ́n wọn lé, má fi wọn ṣeré rárá. Tó bá lọ́rẹ́ gidi, má jà ń bẹ́ẹ̀. Finú tọ́rẹ́ gidi rẹ tó bá finú tán ọ. Ọ̀rẹ́ gidi ó wọ́n ládùúgbò, ó wọ́n láwùjọ, ó wọ́n lórílẹ̀-èdè, àmọ́ ṣì ń bẹ. Tó bá lọ́rẹ́ gidi, má fi ṣeré rárá. Ọ̀rẹ́ gidi ẹni fàdákà ni wọ́n, ẹni wúrà ni wọ́n. Ọ̀rẹ́ gidi jígí ojú ni, ọ̀rẹ́ gidi jígí ojú ni, ọ̀rẹ́ gidi jígí ojú ni. Wọ̀rẹ́ rẹ tó bá jẹ́rẹ́ gidi, pọ́nlé, má fi ṣeré, má gbàdànù. Pọ́nlé, má fi ṣeré, má gbàdànù. Ọ̀rẹ́ gidi tó bá lọ́rẹ́ gidi, dúpẹ́ f'Ẹlẹ́dùà kó fún ẹ lọ́rẹ́ gidi. Tó bá lọ́rẹ́ gidi, máa ṣàdúrà fún lójoojúmọ́. Tó bá lọ́rẹ́ gidi, máa pọ́nlé lójoojúmọ́. Tó bá lọ́rẹ́ gidi, má fi ṣeré rárá. Nítorí ọ̀rẹ́ gidi ẹni ire ni wọ́n. Ibi tá máa dúró lónìí, ó tún dọjọ́ ní ọjọ́ rẹ̀. Tá a mọ àkọlé mi wá fún gbádùn gbogbo yín. Mo wí pé ẹ jẹ́ ká rè èlé ilé la mi ń lọ. Àgbẹ̀ kan òroko kò gbàgbé